ọmọdé yín nìyí mo kí gbogbo ojú tó ń wò mí lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé mo kí gbogbo etí tó ń gbọ́ mi ẹ̀dẹ̀ dùn bí ẹ̀kú ilé o. ǹjẹ́ ìbà lọ́wọ́ ọlọ́run ọba àkọ́dá aṣẹ̀dá kábíyèsí ọlọ́run ìbàrẹ̀ o. mo kí bá mi olóyè dókítà Fátókí Adébáyọ̀ tí ń ṣe ààrẹ ìgbélárugẹ àṣà Yorùbá lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. mo sì kí bàbá ẹgbẹ́ fún ìgbélárugẹ àṣà Yorùbá ìyọ̀n bá mi àwo ti débẹ̀ mo kí yín o. mo kí ìyá ẹgbẹ́ náà ìyá wa Jane mo kí yín lórí ètò bàbá ètò ńlẹ́wà gbàgede èdè lórí ìkànnì ìgbélárugẹ àṣà Yorùbá. ìgbélárugẹ àṣà Yorùbá ò ètò tó gorí afẹ́fẹ́ ẹ̀tẹ̀ tí ò ẹ̀ jájọ gbọ́. kí ni ohun tá a fẹ́ ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá ò ní pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin èṣù àti Lùsíférì. bó tilẹ̀ jẹ́ pé ńgbà tí àwọn èbó aláwọ̀ funfun tí wọ́n fẹ́ mú ẹ̀sìn kiriyó wá sí àwùjọ wa wọ́n pa àwọn ẹ̀rọ kan fún wa pé ọ̀kan náà ni èṣù táwa mọ̀ nílẹ̀ Yorùbá àti Lùsíférì tí ń bẹ nínú ìwé àwọn ọmọ ẹlẹ́yìn Kristi tá a mọ̀ sí Bíbélì. wọ́n yàtọ̀ gédégédé wọn èyí ṣèkan náà o. wọ́n yàtọ̀ ìhùwàsí ìrísí ìṣesí wọ́n yàtọ̀. gẹ́gẹ́ bí ohun táwa mọ̀ pé ọ̀kan nínú àwọn àgbà irúnmọlẹ̀ ní èṣù jẹ́ láwùjọ Yorùbá láàlú ògiri òkò. ó sì ní iṣẹ́ ńlá tí ń ṣe láwùjọ wa nígbà náà lọ́hùn. èṣù táwọn wí ó ń gbé àwùjọ pẹ̀lú àwọn irúnmọlẹ̀ tó kù. ó ń jẹun ó ń sọ̀rọ̀ ó ń rìn àwọn èèyàn sì ń rí. ó yàtọ̀ sí Lùsíférì tí àwọn ọmọ lẹ́yìn Kristi ń sọ. ta ni Lùsíférì? Lùsíférì ni áńgẹ́lì náà tí Olódùmarè dá gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. òun ló ní òun ó pín ìtẹ́ Elédùà sí méjì. tọ́lọ́run ọba mi òkè sì fìbínú lé sínú ọ̀gbun àìnísàlẹ̀ ìyún gẹ́gẹ́ bí Bíbélì ṣe àlàkalẹ̀ fún wa. kódà àwọn sinimá kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi wọ́n jẹ́ kó yé wa wípé Lùsíférì yìí ní ìwo lórí ṣùgbọ́n èṣù ilẹ̀ Yorùbá kò sí ìwo lórí ẹ̀. wọ́n jẹ́ kó yé wa wípé Lùsíférì yìí kò sí èèyàn tó rí sójú àfihàn tó bá máa rí nínú ẹ̀mí ṣùgbọ́n èṣù ilẹ̀ Yorùbá ó gbé pẹ̀lú àwọn irúnmọlẹ̀ tó kù. Bíbélì tí àtúnwá jẹ́ kó yé wa wípé Lùsíférì àtìlẹ̀ sínú ọ̀gbun ẹ̀ nísàlẹ̀ ó sì di lẹ́yìn ẹgbẹ̀rún ọdún kí a tó tú sílẹ̀. ṣùgbọ́n èṣù ilẹ̀ Yorùbá ó ti gbé pẹ̀lú àwọn irúnmọlẹ̀ tó kù tí wọ́n sì ti rí tí wọ́n jọ sọ̀rọ̀. kí ló wá dé tá à ń fi ohun méjì tí kò jọra wọn wéra wọn? àbájọ tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n gbàdúrà kò ní gbà. Olúwa bá ń bẹ́sù wí Olúwa bá ń bẹ́sù wí. èṣù kọ́ ní í ṣe yín. ìyàtọ̀ ń bẹ láàrin èṣù àti Lùsíférì. ìdí nù tó ṣe pé Bíbélì òun náà ló sọ fún wa pé àwọn ènìyàn mi béèrè wọn kò rí gbà ó nítorí wọ́n sì béèrè. ẹ má jẹ́ ká sì béèrè mọ́. ìyàtọ̀ ń bẹ láàrin èṣù àti Lùsíférì. wọn ò jọra wọn. ìṣesí wọn ò jọra. ìwà wọn ò jọra. ìrísí wọn ò jọra. ara àṣìṣe tá a ṣe láwùjọ wa nìyí. bó la ṣe máa pe àfin ní adóbíàrán kò jọra. oyíwa báwọn kò jọra. a lè pe epo ní òrí àmọ́ epo yàtọ̀ sí òrí àmọ́ sẹ́yìn yàtọ̀ sí àlárì. èṣù àti Lùsíférì wọn èyí ṣèkan náà o. ẹ má jẹ́ kí wọ́n máa tàn wá mọ́. ara àkóbá
tí ọ̀làjú àti àṣà aláṣà tá a gbà tó kó bá àwùjọ wa nìyí. Àmọ́ o, èmi ò tako ẹ̀sìn kankan. Gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, ẹ̀sìn tó bá wu olúkálukú ló lè ṣe. Àtẹ̀sìn kíní, àtẹ̀sìn kejì, àtẹ̀sìn kẹta, kódà lórí gbogbo àwọn ẹ̀sìn tó kù lókè èèpẹ̀, kò sí èyí tí ó mọ̀ wípé ẹnìkan ń bẹ lókè lọ́hùn tí ń ṣe Olódùmarè. Orúkọ tá a kàn ń pe bàbá ẹ̀ ló yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n àkíyèsí tèmi ń pe gbogbo ọmọ Yorùbá sí ni pé àwọn nǹkan tí ò bá ti jọra ẹ má jà fi wọ́n wéra. À ń pè nǹkan kan ní àfidípò nínú èdè Yorùbá. Ẹ má jẹ́ ká fi èṣù tiwa, baba ńlá wa, dípò Lùsíférì, torí wọn ò jọra. Oyè wà báwọn, ó jẹ́ bó ti jẹ́ lórí ètò fún tèmi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá tẹ̀ ń bẹ ní ìkànnì yìí, tí ẹ jẹ́ kójú tì wá lọ́lẹ̀ lédùá, ọ̀já tẹ̀ fi ń pọ̀ wá kò ní já o. Mo kí bá mi olóyè dókítà Fátókí lẹ́ẹ̀kan sí àwọn ní ààrẹ ìgbélárugẹ àṣà Yorùbá orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bẹ́ẹ̀ ni mo kí bá mi àwo ti débẹ̀ ọmọ wọn nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ ọmọ. Mo sì kí ìyá wa Jane náà, mo kí yín, mo kí gbogbo àwa ọmọ ẹgbẹ́ ìgbélárugẹ àṣà Yorùbá, mo kí yín lọ́lọ́kan òjọ̀kan. Agbe mi ṣetán ó fẹ́ máa lọ lé ìdárò, àlùkò mi ṣetán ó fẹ́ máa lọ lé ìkósùn, lékèlékè mi ṣetán ó fẹ́ máa lọ lé ìkẹfun, mo fẹ́ mọ lọ lé bàbá tó bí mi lọ́mọ. Adé ọmọdé lórúkọ mi, èmi lọmọ akẹrin nílà rẹ òṣòmùṣòmù yàrá àgbo àgbo ọmọ ìwà tó gbà lérí àpáta tó gbà lé gbòǹgbò tàgbẹ, ọmọ gbẹjúmọlá ọmọ ìyá mòkun, ọmọ olódò kan òtúrúrú, ọmọ olódò kan òtúrúrà tó sànwéréke tó lẹ́yìn kò ní ọ̀sìn tó dàbàtà àṣà kẹ̀kẹ́ wọn ní kò gbọdọ̀ bú abàbàjà òsì gbọdọ̀ bu wẹ́sẹ̀. Èrè kó jẹ́ ti gbogbo ojú tó ń wò mí, èrè kó jẹ́ ti gbogbo etí tó ń gbọ́ mi, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀tẹ̀ tó ń wò mí o, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí gbogbo etí tó ń gbọ́ mi. Ó dàbọ̀. Lárugẹ àṣà Yorùbá o, ètò tó gorí afẹ́fẹ́, ẹ tẹ́tí o, ẹ jájọ gbọ́.